ẹ̀sìn kọ́wọ́ láwọlé. Lójú ló bẹ̀rẹ̀ èyí tẹ́lẹ̀. Àbùkọ́ ni ẹ̀ lọ́kọ̀ rẹ̀ èyí ẹ̀ ń pa abẹ́tú. Gbogbo pàjámẹ́jẹ ilé ìpínpín nílé àpò. Ilé àpò náà nílé ajé. Adúgbò ọ̀hún bìlà. Ìjọba bàbá ti olókè pọ̀ wá. Ó mọ̀ pé ajé mẹ́fà lọ́wọ́. Ó kù sí alára lórí. Òṣìṣẹ́ ọmọ amúnifẹ́ dọ́gba gbogbo. Àwọn ìlà tí adẹ́gbẹ́ yóò kú òkúlé àsìkò lórí. Ó pàdé ọwọ́ rẹ̀ sí àga àmọ̀tẹ̀lẹ̀. Ọmọ oníkùn àkùkọ lábá ajé pété. Ó fi kẹ̀dé àṣẹrò ọmọ bí ojú àtà. Ó fi kẹ̀dé ọba lẹ́yìn àjò yìí. Àjọ̀dún ẹ̀yìn ní gbára. Ìjọba ojú ó ṣe yọkùn lọ́rùn. Ó fi kẹ̀dé àwọn ìyá àlàbẹ̀ yìí. Ọmọ ọba ti kọ́ ọmọ mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ kí n tó kí ọya. Ọdún ìlà tí adékè yókù tó fi jẹ́ ọládọ̀jà lórí. Ìbọn tó kẹ́kẹ́ kọ́ wá pè wá o. Lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ olúgbó ni kó o ṣe pè wá nígbàdàn. Ó tó kẹ́kẹ́ kọ́ wá dájọ́ kọ́ wá ti fi bí jẹ́jẹ́ ẹ̀kúṣe é bolẹ̀ lọ́sẹ̀ ọ̀gá ìta. Ìbéèrè ìdí ọmọ lásán mi ìbásàn mi kó kórè ìdè ìwà fún wa.